Ẹ jẹ́ ká túmọ̀ àwọn àkànlò èdè Yorùbá bíi mélòó kan sí èdè Gẹ̀ẹ́sì. Àkọ́kọ́, kan ojú abẹ níkò, to go straight to the point. Lásìgbò, trouble. Fìrìfọ́nà, to enter into trouble. Tí wọ́n bá ní èèyàn kó ọ̀rọ̀ jẹ, kí ni èdè Gẹ̀ẹ́sì ẹ̀? Ẹ mọ̀ wò wípé ṣọ́rọ̀ wá jẹ́ bí ẹyin àbójá málà, èèyàn á máa kó ọ̀rọ̀ jẹ. Ní èdè Gẹ̀ẹ́sì, ohun tó túmọ̀ sí ni wípé to withdraw what has been said. Ohun tí mo sọ, kí ni mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbéwiri, a thief. Fimúfilẹ̀, tí wọ́n bá ní èèyàn fimúfilẹ̀, kí ló túmọ̀ sí? Kí ni ìtumọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì? To conduct an investigation, kí èèyàn máa ṣe àwọn ìwádìí àwọn nǹkan kan. Tí wọ́n bá ní ẹ̀pà kò bóró mọ́, it's too late. Rẹjú, to have a nap. Láwọ́, to be generous. Mo lérò wípé ẹ gbádùn ẹ̀kọ́ tòní. Tí ẹ bá gbádùn ẹ̀kọ́ tòní, ẹ dákun ẹ fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn kí àwọn náà kí wọ́n lè jàǹfààní fọ́nrán yìí, kí ẹ dẹ̀ tọ́jú rẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, kí ẹ lè fi hàn àwọn ọmọ yín láti kọ́ wọn ní ẹ̀kọ́ àti àwọn ọ̀rẹ́ yín náà. Àmọ́ kí ọmọ bàbá àbílí onílù lọ ni. Ire o, ó máa rí yín nínú fọ́nrán mi mìíràn. Ẹ ṣé jẹ́jẹ́.